Ìṣùà ilé àkókò níbi tẹ́yẹ àkókò tí ń gbẹ́dọ́ ọmọ olóko òkè tí ń rìn tọgbọ́ntọgbọ́n ọmọ olókè tó fẹnu kò sánmọ̀ bí àgbà òòṣà ọmọ aroko ṣẹ̀ṣẹ̀ kágbàgbé ogun ọmọ olóbì jàǹtí rẹ̀rẹ̀ ìlú alágogo tí a kì í mọ̀ tí a fi lọ sójú ogun ìyá rere ní bí ọmọ Ìṣùà ọmọ akọ́lé sórí òkè tí kì í bẹ̀rù àjà àgbẹ̀ tí kò àná lóko tí lé ẹrù kúrò lẹ́bàá oko Ìṣùà tí ń gbé oníre Ìṣùà tí ń gbé oníre tí kì í fọ̀rọ̀ sẹ́ tí kì í fi àṣà ṣeré rárá ọmọ Ìṣùà káàbọ̀ lọ́rùn ogun ọmọ òparùbá tó ń ṣe lẹ́ẹ̀kan lọ́dún méje ọmọ ẹkùn pálá níbi ọ̀rọ̀ gbé yanjú o ọmọ ọlọ́bẹ̀ kan ọbẹ̀ kan bí wọ́n bá ṣe é lórí òkúta wọ́n sì jẹ́ lórí òkúta ọmọ ẹkùn tí ń gbórí òkè téńté jagun kò sógun tó lè bẹ́kùn lórí òkè téńté òṣọ́kọ́ Èkìtì ṣọ́kọ́ Àkókò òṣàkókò rìbórìbó ni wọ́n pòkì tẹ̀yìn